fe mi o de fe ki kokan se wa gbo mo do ni bi ti gbo mo do se o lo je ke ma paro mo ma mi bayi ayeke nita tin se bayi na ku ti edu ka se nkan ta ni se ton o ti loyun fun ta ni fun jesus omo maria lo tun bere foolish question se mama gbalagba ke ba wa sise nule ise ori ni won wonule won pariwo sibe le sise na arika arika ma je ke se wa gbogbo nkan to se pata ni mo mo ye le folo pe ki ma wo e ki lo ro pe ewe mi ti a je pere wole ni resort to wa lo ni so fun ah oyun leyin omo mefa